mẹ́ta ó má kọjọ mẹ́ta kẹ́ bóun ní èrè èrò ṣàlàfíà rẹ̀ wà ẹ máa wo ètò Bisi ológe show ètò ìgbàsí ètò ìgbàyùn ètò ìbárajọ ẹ máa wo my name is Cookie Raji Ambode ẹ máa wo ètò Bisi ológe show èèyàn wa ní ìbàdí wa ní ẹ̀jẹ̀ mi ló sọ̀ ní catch ya later.
something very important